Mais si on
away their navy. Because therefore the current queen of England is a descendant of the prophet. For the third generation, and let me know Queen Elizabeth the Third. Nahum. Sherif, I can come up all moon at Ido. إن الملوك إذا دخلوا قرية لأفسدوها وجعلوا أعزة أذلة وكذلك يفعلون. إن الملوك Will be enough to cancel your sins. If that means it will not be enough. If that means here is Sarah, it will be enough. If that means only motto, it will need a total change. It will need a total change. When he and Muhammad. Now what you want to go ahead? Okay, Imam Ghazali. Allah Akbar. And God, Imam Ghazali, pray. Ma hukmu talikus salat? Ma hukmu talikus salat? Kini dadu en tufi mule tuki. Ekwe dadu en ife ah kia zonke oh wana o. Kata di kani salati. But is that the judgment? If that is the judgment, are you the one to judge? Allah will only judge me. No, because I didn't pray. Ukibuhu, after I was at the ID. Bible, the Quran, the Hadith, the Talent, the Shedi.
Sadogasian,
fun ba ti fe rin eyan sa wara mo ka ti won kuro o sasi de olohun ton ba ka won sai lomo bire olohun iwe eyan ore ko so o ka ka be Allah will never send someone that will play a mini god if you only send a servant. Allah will never send a mini god. Oye ire ko a le bi olohun fun to ba ti won na ta lo fi amun na o ti pari e si bi bo na la tanzuri la sunub la sunub nas e ma wa won e ti ba nse e ma wo e se ton se yin e ma wo ka ala ka ro e ma wo ka kolo ni o ta ki me gbara ba da se je re ko ayu fa en to play god to on pe ni o ni se wazu ilei ka ala ka abdu ma wo bi e pe eru ni o ki o ba to ni ka won se wo le ni wo na se lola wazu ila ali al masiya lọ́nà ìwà àwọn tí wọ́n ń ṣe àṣìṣe kámọ́ tamsun fi ààlè ìbẹ̀lẹ̀ dákun nípa pọ́ bísọ̀ fún àwọn ọ̀rọ̀ ìyọ̀mọ́ ẹ bá gbìyànjú ti ṣe tí ò dáa ẹ máa wù wọ́n bẹ tí àdánwò kan tábàlọ́ lè kí èèyàn tí tábàlọ́ èèyàn tí ààrẹ ń ṣe aṣáájú àbáyé ṣáájú ẹ sọ ẹ dáhùn ní tábàlọ́ ìyẹn tààrẹ ń ṣe aka nu abali kanu enta kanu yen dere aisa ti se ya wala mo ko fi pese re re loju anabi lo bibe sallallahu alaihi wasallam eni en wa ye better place lo do lo da ta kanu e lo olohun ba se se wa o amen but yo mo wa pe olohun ni eru mi ni de lo i de wo lo e ma pese re o se da baka lo le ba ni pe anabi ru yin na pa oga ni se n bọ n bẹ báyìí mo mọ tí mo dáwọ bọ tó ní kó di bíi o sọ mí di mùsùlùmí alábi ni pé àwọn ọ̀la tó sùn ká sọ dáa àwọn àdìbùmà orí èèfọ ẹ̀dà bíbọ ẹ̀yìn mọ ẹ̀kú ní àkórí mọ fọmí dáadáa ìgbà máa ń mú mi ní alábi ni ìpín iná tó yẹ kó jẹnu náà ní ìbàtí ti mú ọ náà sọ pé àlòhùmà mi nà lahami asúlùhà mi nà lùjẹhì ìfáwò ha bìsìmọ̀lá asùlù ha ní ẹni jẹ yìí lúùtẹ tọmí náà jẹ yìí mi ṣùgbọ́n àwọn ha bí sùgbọ́n àwọn ará fún ọdún rẹ ogun rẹ níbi sùgbọ́n àrà fún ọdún rẹ. ìsúrìlà àdìl máa sí yà ẹwà àwọn tí ń ṣe kámọ́ tanzun fi àdìl bẹ̀lá kẹbẹ́ ṣe bí ọ̀ṣun wọn wà wọn tá àdánwò kan fàyín tẹ̀lé máa rọ̀dà àwọn ọ̀nà nínú ìgbọ̀lá àwọn tí ń ṣe yẹn irú àánú máa ṣe fún ẹlẹ́ṣẹ̀ irú àánú máa ní pẹ́ tó rẹ̀ ẹ̀yìn àwọn tí ń ṣe ló yẹ ká láàánú fún jù torí tí ń ṣe àti ń ṣe ẹlẹ́ṣẹ̀ owó gbọ́lá dá padà ẹ̀yin tó ń sọnù yẹn òun ó dìyà ni ẹlẹ́ṣẹ̀ ló yẹ ká ṣàánú jù ọba tó bá dáa jù a very good king will always admit a beggar first ọba tó bá da ẹni tí ń bẹ̀bẹ̀ ní kọ́kọ́ tí àwọn ìyá wa lójoko yìí tó bá bímọ mẹ́rin tí mẹ́ta bá dáa nù wọn èyí tí ò dáa tó yabọ́ gbìyẹn òun náà mọ̀ palo àfa ẹ̀ máa ṣàdúrà bọ́mọ yìí. òun ni èyí tó ṣe bá kan àtàkàn èyí tó ṣe bá kan lọ́sọ̀ pé ọmọ ìyá ẹni ìyá ẹ̀ náà lọ. the mother will now be running after skater àfa ẹ̀ máa ṣàdúrà bọ́mọ yìí kó yà dáadáa kó yà dáadáa àwọn tí ń ṣe dáadáa yẹn kò ní yà sáwọn ọmọ. Because o ti rí ẹni yẹn as aru ni bala ládàwọ kan òun ní láti help ẹ to help those people tí wọn wá sọ pé anabi òtó bẹ ọdún òtó bí adépè ẹyẹ ká sọ fún ọpẹ la túbù gudu la ha ilaha ni kìí alákọ̀ọ́kọ́ ni o la túbù gudu la ha ilaha ni kìí ẹ má jẹ káwọn èèyàn yìí tí ọlọ́run látọ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ ẹ fẹ́ sọ ọlọ́run tó kúrò rò nítorí pé musafa atu máa yàrá dáadáa alimasaadi lè tààrí kì sọláàt kọ́ni tààdúró wí lálimasaadi ẹni tí wàá lọ mọ́ṣáláṣí tó bá wá wa ọkọ̀mọdébí lè nọ pẹ̀ntú wàá mọ́ṣáláṣí ń ṣe dáadáa sí wàá ìfáyìtì láì sọ̀rọ̀.
You are coming, you want people to do your religion. What do you want to do? You are a guru. Then people are there, why you can you say you are telling people don't come here? Come on, brothers, why you come already here? For little bound. To be like, hey, go. That's a dark as well, now. على زانية وعلى السارق وعلى جني وريوان At least you don't want to buy it over the city in Colonia. What lady, what do you want to do with it? But you know, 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 you That's why this animal, I want to protest. No protest, possibly. I will be alone by the Nigerian. I will do she will know why. Because protest, no protest, possibly. Come up by day. Never been it. Anyway, your Facebook, I will your knee. I'll come on, Tabo, the Sawoof, Molly, as a lot to say, come on, Tabo, book in here. I'm going to ask you to discuss. I'm going to go to the hospital.
Is there any other contrary opinion? Oh, I'm a Bilu. Get up a law. Oh, I'm a Bilu. Get in the Bilu. I want to go to the Bilu. I want to go to the Bilu. But I don't want to go to the Bilu. You say, go out the Bilu. You go out the Bilu. In my shape, but I don't go. I don't have boy. Who detested? Koilan, walilahi. Ilahi, my Lord, my God. I never said Rahmatuk. I put the Radical Mass yet. Am I communicating? Ilahi, I never said Rahmatuk. Oh, Nickelodon, you'll be every room. I'm the Radical Mass yet. A pêche est mignola. Il a ri. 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 What the kind of woman sympathical body? This is the way to happen to people's mind. Don't be fine or long. Everybody can't hear it or long. Oliver is a Japtan, Ibadik, the Rahmatik. So, why can't we rule it? I rule it. Oh, why can't we rule it? Come on, you are Jew. Salam umiti wa timbe kwa piti wa interrupta utubali wa faida mayak sudul tanopiru lodole wali ilahi inkana rahmatu kadna fada tuwa ya peka ya kita eli imo roko ilahi inkana rahmatu kadna fada takwe kaya ya tani wakana labuda min hazabi batuti wata ya wasopsha kwa maju kofi ya jamilo wani pamila la ya jamila hazabi ibadi. لغفرت لك بعدما عرفتني بكامل القدره والعفو والرحمه باقوتي اني كشهر كسما كوكله باقوتي كوكله بدا داي اي دونت كير الله
There was a day on this planet. So,
the only Muslim to Allah Imam Muslim. And then Muhammad. Sallallahu alayhi wa sallam. Hadithatul Kubra. Umna Hadithatul Kubra. Abu Bakr Siddiq. Ali ibn Abi Talib. Ali Zayd ibn Harisa. Mamu. Yawure. Annabi Fule. Yawure. Orele. Aburure. Ene bela burure. Then Omodore. There was a day on this planet where you should lie down to come. I don't know where you should lie down to come. Well, I am not a hero. I am not a hero. I am not a hero. What was my idea? What to my marriage was me a sitter? I mean, as a dad, you want to hold. Tell me by melody, she was so full. And then we were told. I'm a little bit. What should I do with Islam? What should I do with Islam? At Al-Insaniya qabla tadayyun. So something you know. Al-Insaniya qabla tadayyun. Ijeyan, what should I do with him? Aramaka, and to not trust you, and let me. And to not go to you, and let me. Et il va me dire, on va faire du yas en l'école. Ah, il va nous trouver une fois à valer. Qui nous verse, on va se faire, mais nous, qui nous voyons. Qui nous compose, on va avoir un exemple. Nous, c'est un peu comme ça, tu vas dire, on le sort, à Babo. Ah, nous, la télé. Tout à fait, nous, la télé, qui est tout à fait bon. Nous sommes venus, nous attendons ici, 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 nous souvent, un tour, un grand grand. On est vieux. Regarde. Regarde son gars. Tiens, mon Dieu, ben, il a fait. À mon âme, il show comme pas son bouche. Ibn Abbas.
Aina Al-Fadhu Abdul Wahab. Aina Al-Fadhu. Donc, pour l'Islam, il n'y a pas de Catalogne. Il n'y a pas de femme. On souffre de notre côté là. Alors, mon mère, et il dit, on va se souffrir, fouler nous, au plus, il n'y a pas de problème. Donc, moi, là, c'est le souffle. Il y a un peu de temps.
Kafara. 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 Kaf